lọ wò bẹ̀ nítorí bá ìwọ náà súnmọ́ bẹ̀ kí ó ti pé kíní. ọkọ̀ ẹ̀sùn lọ sí ọlọ́pàá ó sì wọ́n tẹ̀. ó wà òkè ọgbọ́n pàwá tó yẹ ó tọ̀ sí jẹ́ wo ṣẹlẹ̀ ìyẹn ò dáná. ìyẹn ò dáná. Tóyìn. nítorí wò ni pé kí lòun máa máa eléyìí ò dáná. Tóyìn. ṣé gbogbo àwọn kìíní tó tó di pé àwa bí kan tàbí ló yẹ ká ti ṣe gbogbo ètò wa. wọ́n dẹ̀ wá jọ yẹn ó yẹ ká ti palẹ̀ gbogbo ẹ̀ mọ́. ó wá jọ yẹn. ẹ wá aṣọ yẹn rèé aṣọ yẹn wà òkè tó bá fọ ọ máa jáde dáadáa mo wá gèlè ẹ rèé kí nìyẹn kọ́tìn yẹn sì wà òkè kọ́tìn yẹn náà wà òkè. ṣẹ̀dá àwọn tó kó kàbílù tí wọ́n kó gbogbo yẹn papọ̀ àwọn náà kọ̀ sí gbogbo yẹn ó yẹ kí wọ́n mọ̀ tí wọ́n á kó síbẹ̀. ṣé bùbá àti ro wà ń bẹ̀ Tóyìn. àwọn ọmọ ìborí ìjà wọn ìyẹn ló bá wọn sọ. lójú títí ẹ̀ kò ní lójú títí ẹ̀. Bùbá ẹ̀. Sókè aṣọ yẹn sì wà òkè wà fọ́ ẹ bá aṣọ yìí náà mọ́. ẹ kú ṣẹ́ ọ̀gá kejì. ẹni ìwé tẹ́ bá ti kó ìwé nìkan ẹ má sùn ìwé kankan ẹ má sùn ìwé kankan. ilé ilé má mú yẹn sí gàrẹ́. ó sì dá ó lè fọ́ nù ó sì lè ó sì wà ó sì lè fọ́. ọ̀nà pé wọ́n tọ̀ gbogbo ẹ̀ dọ̀tí ló ti bẹ́ẹ̀. ẹ ṣe tó ṣe mistake ṣe àwọn tí wọ́n kó lé ara wọn bẹ́ẹ̀ yẹn ni wọ́n yẹ kí wọ́n separate àwọn tó jẹ máa tó yẹ ìwọ ló fẹ́ dámọ̀ ìwọ ló fẹ́ dámọ̀ bẹ́ẹ̀ pásítọ̀ ìwọ ló fẹ́ dámọ̀ bẹ́ẹ̀ ìwọ ló fẹ́ dámọ̀ bẹ́ẹ̀. ókè olódà papọ̀ bẹ́ẹ̀ kébì ṣé rọ́ọ̀gì yẹn ò sí kábà yìí. bàbá ti rọ a máa gbà wọn. dáàdì pẹ́sẹ̀sì ẹ̀ kò bí dáàdì màníkì lọ́dẹ sun àwọn onídàbọ̀ rárá. ìwọ ń dámọ̀ tó ń jẹ ó kò kí ìwọ ń lẹ́yìn mi tó tó bẹ̀ tó tí wọ́n bí ọ̀dà tó ìkànnì lẹ́yìn. gbà ó máa ń fi street line. ó yẹ gbà sí Tóyìn gbà. Tóyìn ó ti wá gbé báàgì ẹ̀ sí ìgbà wá gbé báàgì ẹ̀ wọnú ìgbà ń bẹ̀ yìí. That's what this company is for. That's all I need. Ìwọ náà ló ra fóònù pa ìbáwò wá ní. lóun àgbà fóònù lọ́wọ́. àwọn kọ́ọ̀dù yìí máa ń ṣe ìwúlò. Báìbù rẹ̀ ni ẹ̀ báyìí ẹ̀ tó ń sọ nìyẹn.
tẹ́ bá ń gbọ́ still on the matter a ṣì wà lẹ́nu ẹ̀ ìyẹn ní Alákùtà ní Apẹtẹ ní ìlú Ìbàdàn ní inú ilé Olúwatóyìn Ọpẹ́yẹmí Cole. A ṣì wà ń bẹ̀ o ibi tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ará àdúgbò tí wọ́n ti ń ran arábìnrin lọ́wọ́ láti ṣe àtúntò àti àtúnṣe pẹ̀lú kí agbègbè àti àyíká pẹ̀lú ilé tó ti fi sílẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn láti ṣe àtúnṣe rẹ̀ kó lè bá a mọ́ tónítóní kó lè bá a ṣe é gbé fún Olúwatóyìn Ọpẹ́yẹmí Cole. Ẹ̀rí báyìí nǹkan máa ń sọ nìyẹn wípé ẹni tó ń bá ní gbé ará àdúgbò ẹni gangan òun gangan ni mọ̀lẹ́bí ẹni. Gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ yìí ará àdúgbò lásán ni wọ́n, kò sí fámílì Olúwatóyìn Ọpẹ́yẹmí Cole kankan níbẹ̀ lẹ́yìn Kabiru Salami àti ìdílé rẹ̀ àti àwọn ará àdúgbò àti Pastor KR tájọ wọlé kanlẹ̀ láti ìlú Lágùn láti bless inú ilé yìí. Ibi tí wọ́n ń kó àwọn nǹkan tí ò dánú ilé rẹ̀ sí níwájú owó yìí o. Olúwatóyìn Ọpẹ́yẹmí Cole náà lẹ́wọ̀n yẹn pẹ̀lú ọ̀kan lára àwọn ikọ̀ orí omi ẹni ọ̀wọ̀ Akínṣọlá Táíwò. ṣé o ní kọ́fà? Gbé kọ́fà ó sì lè wúlò ní tẹ̀. Ìgbẹ́yẹn sílẹ̀ ó wúlò. Ẹ jẹ́ ajé súnmọ́nù gbọ́ kí iná yẹn lẹ́sìn àwọn àwájú.